tí ó ní àwa ń dènà káwa má bàa jì sí ìdí ni ti ìkànnì tí wọ́n fi gbé ètò ìkalẹ̀ kó lè jẹ́ àǹfààní fún gbogbo wa pátápátá ìrírí ohun tó ti ṣẹlẹ̀ sáwọn kan òun la máa ń mú wá kí wá ní nǹkan tí mo mú wá lónìí ibo là ń lọ ibo la fẹ́ yà sí ìtàn tí mo mú wá lónìí ìpínlẹ̀ Ondo òun ló ti ṣẹlẹ̀ ìtàn arákùnrin kan arákùnrin ọ̀hún àbí ní ìpínlẹ̀ Ondo ó lọ iléèwé ní ìpínlẹ̀ Ondo nígbàtí arákùnrin tó parí ilé ẹ̀kọ́ gíga tó fẹ́ lọ sí fásitì fásitì Ìbàdàn níbí òun ni a ti gba arákùnrin ìwọlé wọ́n gba arákùnrin ìwọlé ó sì kẹ́kọ̀ọ́ ó yege nígbàtí arákùnrin ìṣetán ní fásitì Ìbàdàn tí ó sì ń rúlò ó sì rúlò ní ìpínlẹ̀ Kwara ìpínlẹ̀ Kwara tárákùnrin tí wá ń sìn rúlò ṣe mọ̀ pé ọ̀rẹ́ kì í kúkú pin sójú kan ìpele ìpele ni ìgbésẹ̀ lẹ́gbẹ̀sẹ̀ ọ̀rẹ́ téèyàn ò ní nígbà téèyàn bá ń lọ iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ yóò tún fẹ́ yàtọ̀ sí téèyàn ò ní nígbà tí èèyàn bá dé ilé ẹ̀kọ́ girama béèyàn bá kú ilé ẹ̀kọ́ girama bóyá ó bọ́ sí poli àbó bọ́ sí fásitì irúfẹ́ àwọn ọ̀rẹ́ míì lèèyàn ó tún ní béèyàn bá tún ṣe tán fásitì tó tún lọ sùn rúùlú yóò tún bá àwọn ọ̀rẹ́ míì pàdé bẹ́ẹ̀ sì ni béèyàn sùn rúùlú tán tó tún lòun ń ṣiṣẹ́ ó tún láwọn ọ̀rẹ́ míì lẹ́nu iṣẹ́ téèyàn bá yàn láàyò arákùnrin yìí láwọn ọ̀rẹ́ míì níbi tó ti lọ sìn rúùlú lára àwọn ọ̀rẹ́ tárákùnrin yìí wá ní ibi tí wọ́n ń gbé nìlọrin arákùnrin kan bẹ lára àwọn ọ̀rẹ́ tárákùnrin yìí yàn láàyò tó ń jẹ́ ọmọ ìpínlẹ̀ Kwara gangan tiẹ̀ ó jẹ́ ọmọ ìpínlẹ̀ Kwara láòkó yìí wọlé wọ̀de òun àti arákùnrin tó wá sìn rúùlú nílẹ̀ wọn ó pọ̀ díẹ̀ pípọ̀ tí wọlé wọ̀de wọn pọ̀ yìí ó mú kí arákùnrin tó jẹ́ ọmọ ìpínlẹ̀ Ondo yìí kó bá arákùnrin tí wọ́n jọ ń sìn rúùlú kó bá délé lè ti ṣe ilé ìyá àti bàbá ẹ̀ ìyẹn nípínlẹ̀ Kwara ọjọ́ àkọ́kọ́ tí arákùnrin tí ó kọ́kọ́ délé ọ̀rẹ́ ẹ̀ ibi tójú rẹ̀ kọ́kọ́ lọ ó ní ọ̀kan lára àwọn àbúrò arákùnrin ìkan lára àwọn àbúrò arákùnrin ọmọbìnrin rẹwà púpọ̀ gbogbo bí arákùnrin ṣe wà ń bẹ́ẹ̀ tí gbogbo wọn ń kí tí wọ́n ń ṣe you are welcome ṣe mọ̀ ilé ibi wọ́n bá ti kó èèyàn mọ́ra tí wọ́n ń kí lọ́tún tí wọ́n ń kí lọ́sì ọ̀dọ́ arábìnrin òun ṣáà lọ kan arábìnrin ilẹ̀ arákùnrin yìí ń lọ ṣáà ojú rẹ̀ ò kúrò lára ẹ̀ nígbàtí arákùnrin wá ṣetán tó fẹ́ máa lọ tí ọ̀rẹ́ ẹ̀ ní kò ń sìn ibi tọ́rẹ ti ń sìn lọ kí ni tó sọ fún rẹ̀ Pensioners FM 106.7 àgbárígò lónírèké Ìbàdàn
kaabo pada eyin ara ile beyin ba sese n darapo mo wa eto oro re o lo n jalala si eti yin ni Pensioners of Rhyme 106.7 mo ni arakunrin to je alejo yin gba to fe ma lo eni to je omo onilu teyan mu lo le o sin nigba to sin arakunrin yi o le gbe sara o ba bere lowo arakunrin o ma ni awon aburo to rewa ke arakunrin ni beni o nla awon aburo to rewa ehn se mo okunrin ejo lo mo iye ese ejo to npase o lagbara nigbati arakunrin to ti ri owo ti oro ife mo gbe wa onija gboro mi le lawon aburo to rewa looto gbogbo bo se n gboro mi ile to arakunrin o sa n pada sori e na ni pe wa o gbo ti to ni se e kan be lara awon aburo re ojuwe e eyan je n to fe dagbaju ninu won eyan na wa ni fasiti Ilorin ipele ati pari lo wa ore je ka fi tawada le mo mo feran omode e mo ro awon okunrin niyan ba ke kokoko ku lese laya bi en to n ba sere what do you mean ma soro e fun mi mo o e awon omele wa jo mo te yan ma n saje larakunrin ba ni ore wa ohun o ma sere o to mo ni oro si saje mo ko lele o ma fẹran ọmọbìnrin to n ri gan mo ni won sa so balabala bi won o se so won ja mi kuro lori e lojo ngbo dojo keji tawon ore mejeji rira won orin ti ore ti somo ipinle Ondo itun mu si enu niwaju ore e o na lorin aburo e nigba ta fi ri nkan bi ose meji egbon to je ore fun arakunrin ongan fe mo bi ara re kusi mo tori kubekube omokunrin ti e wa po lo na wa wo pe o dabi eni pe kini mo fe jo tooto lara arakunrin awon kan mo so won ni esu teyan mo ri o san jangeli to ti e ti ri rara o mo meyi awon ti ni wole wode gbogbo nkan lo mo nipa e lagbaja na ki si ise ni buruku o lo ba ni oda ore nigba to n ti mo wi pe o mu kini ilokun kodun o si fi sere rara boya ka awon kuku se bayi Yoruba ni tose lo loyo en to loro gangan awon o nilo lati pe bo n ba fowo si be ni loro bi o ba wu ko si n tawon o da lasa o lore ba ni ohun ti gbo olohun o je ko wu olohun o je ko wu sugbon so mo pe ohun o ka le sadede lo bomo ohun iwo o se koko bo n pari ise yen na gege bi egbin e yo ni gbagbo ninu wo ju ohun lo bi wo ba ti koko bo n domi tutu le to ti bo n domi le ohun o kan rara teyan re tutu n to n ni egbon na ba wo pe to oda bo wa ni ejo ohun o se bi ise mo dojo keji ojo ta nso yi egba pe aburo e ni daji kutukutu o ba so un tore e so fun aburo na si ni kukuku leni kankan lowo lowo ti won jo rinrin ajo fe ori fifi farabale fifoju ona
o na laburo wa aburo wa be gbe leri pe ore yin se e fi ro pe o to ni nkan to nso o ni fi ohun sa ah egbon ni lati bi ose meji lo tin wa lo nlorun je ka gbiyanju ewo toro na isomo be ngboro aburo duo saarin meji e moro obirin ore pada lo jise fore pe waye o o le lo ba bayi ko soro fun ohun ti bo ba se debi kan ore o lo nti ba ore ehun ba se debi kan lori aburo ohun bo wa ni bi sore lo somo gba ki lo ti be yo oro re le to e Pensioners FM 106.7 mo bo aye toto aye ma ni la ti ma saye isi o ko ye ni bọ́rọ̀ tèmi ṣe ń dayọ̀ bẹ́ẹ̀ náà ni ọ̀rọ̀ gbogbo etí tó ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́ báyìí ń dayọ̀ orin tí arákùnrin tó mú sẹ́nu nu lẹ́yìn ìgbà tí ó lọ bá arábìnrin ó já sọpẹ́ ní street ọmọgbà lẹ́yìn ìgbà tí arákùnrin sìn rúùlú nílùú ntán ó kú òǹbẹ́ oríṣẹ́ ọlọ́run tó pé kó tó padà sí ìlú ìbàdàn ní ibi tó ti lọ sí fásitì ibẹ̀ ló wá tẹ̀dó sí nígbà tárábìnrin náà ṣe tọ́tò náà sì rúùlú tán wọ́n ṣègbéyàwó ó dùn gbọngbọn kan sí wọn àpálá láriwo lọ títí wọn rọra ṣe lóní bílé ń jáni lẹ́yìn ìgbà tí wọ́n ṣe ìgbéyàwó ìtàn ọdún kìíní ọdún kejì ọdún kẹta ọdún kẹrin kò sí nǹkan kan gbogbo ilẹ̀ dá wápé ni ọmọbìnrin sì ní kìí sọmọ tó ti bara jẹ́ kìí sọmọ tó ti rìnrìn kurìn eléyìí gan ló wá fà á tí arákùnrin fi sọ pé èmi ó ṣàdúró tì fún ìwọ ọmọbìnrin yìí torí pé èsọmọ bẹ́ẹ̀ gbogbo bí wọ́n bá ń wadé àjọ wadé bẹ́ẹ̀ ni gbogbo bí wọ́n bá ń tojú bọ̀ tí wọ́n tẹsẹ̀ bọ̀ gbogbo bẹ̀ láàjọdé bó o bá sì ti ń wẹ̀yìn èmi lágbájá ọmọ lágbájá báyìí òun náà ló mà rí lẹ́yìn ẹ̀ ìrìn àjò fẹ́ ń lọ ọkàn ń ṣiṣẹ́ ìyàwó ń ṣiṣẹ́ owó ń wọlé ìgbà lé ń lé sí àwo lé ń lé sí ibi tọmọ ẹ̀ nìkan ló kù sí wọ́n wọ́mọ
won wo mo nigba ta fi boju wo odun mewa pe o odun mewa pe won agbon kankan na odun mewa pe won agbon kankan nigba ti odun mewa wa pe lawon eyan bere si ni gba awon eyan niyanju bi pe boro ba ri bayi o sese ki eyan o ni awon ti won ni omo te eyan le ba soro lodo ki won wa lodo eyan eni ba tin laru nte n la koja e ke da wa sapon nanu le yo mo mo odo eyan o mo omo sodo bo so me egbon bo so ma buru yo wa lodo eyan arabirin si se be omo enikan ninu ebi won o mu yan sodo won foruko re pe eyin eyan ki mo tan yin iru e oni kangun senikan kan ninu eti tin gbo mi loni odun me edogun pe mo gbo nkan kan 15 good years odun me edogun pe mo gbo nkan kan leyin ti odun me edogun wa pe ti won gbo nkan kan yi oko wa pe yawo e joko lojo kan onigbagbo ni won ti won si nlo ile ijosin daada ngba to ko pe yawo e joko o lo nfe ko ja se nkan kan pe tori olohun ba gan ti e mo nwa niyan gbogbo nkan lati se lati do olomo laye ti o si kankan to jo mo fe ki emi ati e ka lo igbagbo ti awon onigbagbo ton ma npe ni faith je ka bere si ma pinu iru iye omo ta fe bi melo lo wu o ah iyawo lohun ti e ni gbedeke boya tori ntin la koja amo oko ni se ka fenu ko sori meta iyawo ni baba mu meta kan mu meta na ni bona yen ba si ba iye to n ba le bi ni o oko ni o se soro ki won o je ki won mo gbogbo nkan ti wa nle oko wa gba iyawo e la mo ran bi pe gbogbo nta ba ti fe ma ra bayi awon nta ni tele oruko emi ati e la nfi si je wa bere si ma ra nkan loruko awon omo ta ati ibi boyo lon ti e le woyun ko bere si ni taari won si wa iyawo na en to di la koja o gba o o ni ntoko ohun ba ti so ni ta ba ti fe ra nkan to ba se wi pe fi kayo o lo wu wa ka soruko akobi fi kayo nta nje on na la fi si bi property ta ba ra to ba se pe oriko ele keji bank eni banke be lo nwo mi pe ko si soro a si ko banke ntoruko baba re banje o tele iyawo gba ile ti won gbe awon na ko sugbon Mr. and Mrs. lo wa lori e leyin ti iyawo gba moran itan odun to tele olohun yonda ale mi to gboro gejige Olorun yonde fun won. Won si ko oruko omo kan sori ile ohun. Oko soruko to wuju. Oruko ohun ni a fi sori ile na. O to to bi odun meji meta si Olorun tun yonda abomi. Se mo pe mo so fun yin pe buruji ohun de. Oko n sise iyawo n sise ibi to da agba ni won tin sise. Ni a ba kuku bere si ra gbogbo nkan ati le ati le ati moto ati te npe ni ile itaja complex na ba ra loruko awon omo yi pe awon omo yi o de laipe ebi ba won ba lo na awon omo yi la won o papa fi ile aye lo gbogbo ogun ohun yo si di ti won oro re le to te n gbo lowo
Pensioners FM 106.7 Mumbo. Ọkọ àtìyàwó yìí wọ́n di bàbá àti màmá àrètí. Wọ́n ń retí àwọn ọmọ tọ́lọ́run ó yọ̀ǹda fún wọn. Ojoojúmọ́ ni wọ́n fi ń gbàdúrà. Wọ́n fi lé ìjọsìn lẹ̀. Ìṣọ̀lá Táíwò Alájà tí ò kọ́ mọ̀. Ẹ káàbọ̀. Wọn ò fi lè jọsìn lẹ̀ o àwọn ọkọ àtìyàwó yìí. Wọ́n ké pọ̀lọ́n. Wọ́n báṣẹ́ wọn lọ. Ọlá sì ń pọ̀ sí. Nígbà tí ìgbéyàwó yìí tó pé ọdún mọ́kàndínlógún gérégé 19 years. Ìṣẹ̀lẹ̀ ńlá kan ṣẹ̀. Ìṣẹ̀lẹ̀ ńlá kan ṣẹ̀ nínú ìgbéyàwó yẹn. Kódà ìṣẹ̀lẹ̀ abàmìgbáà ni. Ilé-iṣẹ́ tí arákùnrin yìí ń bá ṣiṣẹ́. Ilé-iṣẹ́ tí wọ́n fẹ́ràn láti máa lọ káàkiri ni. Wọ́n a máa rìnrìn àjò púpọ̀. Kódà wọ́n a máa rìnrìn àjò lọ sókè òkun. Tí wọ́n kú lórílẹ̀-èdè Nàìjíríà pátápátá tí wọ́n lo òkè òkun. Ṣùgbọ́n nítọ̀tẹ̀ yìí, kìí ṣe òkè òkun ni ilé-iṣẹ́ fẹ́ rán arákùnrin yìí àti àwọn bíi mélòó kan ni wọ́n fẹ́ rán wọn lọ. Apá ilẹ̀ Ibo tẹ́yìn olóyìnbó máa ń pè ní East ò ní a fẹ́ lọ lọ́tẹ̀ yìí. Bí wọ́n bá sì ti sọ fún wọn pé wọ́n ń lọ báhun, arákùnrin yóò ti sọ fún ìyàwó ẹ̀.
ìyàwó náà ti bẹ̀rẹ̀ sí máa ṣe gbogbo ẹ̀tọ́ bíi à ń di aṣọ à ń di bàtà gbogbo ntọ́kọ ẹ lè nílò níwọ̀nba ọjọ́ tí ó bá lò nírìn àjò pátápátá òun ìyàwó ti dì. Ìrìn àjò yìí náà ọkọ tún sọ fún ìyàwó ẹ ìyàwó tún ṣojúṣe ẹ bó ṣe máa ń ṣe ń gbogbo ìgbà ó di gbogbo ohun tó wúlò fọkọ ẹ pátá ó dìle lórí. Arákùnrin àtàwọn bíi mélòó tí wọ́n jọ ń lọ níbi iṣẹ́ wọn ọkùò ní apá ọ̀dọ̀ wa ń bí wọ́n fẹ̀ dé ilẹ̀ ibo ó kù díẹ̀ ní ìjàmbá mọ́tò ṣẹlẹ̀ kàyéfì lèyí nínú ìjàmbá mọ́tò tó ṣẹ̀ àwọn mẹ́fà ná bẹ́nu ọkọ̀ yìí èèyàn mẹ́rin ló jólóògbé nígbà tí èèyàn méjì péré yìí. Ẹ̀yin aráalé nínú èèyàn mẹ́rin tó jólóògbé yìí arákùnrin ìmọ̀jẹ́ kan ń bẹ̀ gbogbo abiyamọ tó ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́ ẹrù tàbí amọ kì í tú wò wọn ní gbé kayín mọ́lé etí yín ò ní gbọ́ bi ojú yín ò ní rí bi o ìwọ̀nba ọjọ́ tẹ́ bá lò lókè èpẹ̀ bí ó ṣe pẹ́ tó tàbí yá sí ẹ ní fọwọ́ yín gbọ́mọ sìn. Irú kí léyìí ìròyìn ibú gbà ó kù bí wọn ó ṣe múrú ìròyìn bẹ́ẹ̀ lọ fún ìyàwó tóun àtọkọ ẹ jọ ń wojú ọlọ́run lẹ́yìn ìgbà tí ìgbéyàwó ti lo ọdún kọkàndínlógún 19 years. Wọ́n ti gbọ́n bí táa ti bí arákùnrin ní ìpínlẹ̀ Ondo lọ́hùn-ún gbogbo agboolé wọn ti dàrú ẹkún ti sọ ń bẹ̀ yorùbá lọ́lọ́rọ̀ abetí dídi ìyàwó wà ń lu ìbàdàn kò tiẹ̀ tí ì gbọ́ nkankan. Mo ṣe dọjọ́ kan ìkan lára àwọn àbúrò ọkọ àti mọ̀lẹ́bí ni wọ́n bá dé sílùú ìbàdàn wọ́n ní ìyàwó ó yá wọ́n ní kó máa tẹ̀lé wa bọ̀ lóńdó ìyàwó wò pé irú òpè yìí ẹ̀ pè mí rí kí n máa bọ̀ nípínlẹ̀ Ondo lọ́hùn-ún tọ́ ọ̀rọ̀ ilé ọkọ tó tó kò kúkú mọ nǹkan tí wọ́n fẹ́ bò ń sọ ń bẹ̀ lòun náà bá di gbádàgbọ́n ẹ̀ ó tẹ̀ láwọn ẹbí ọkọ ẹ̀. Nígbà tí wọ́n dé ìpínlẹ̀ Ondo àti ta lárábìnrin yìí ti mọ̀ pé nǹkan ti ṣẹ̀ kẹ́ mọ̀ ẹni ọkọ rẹ̀ ò sí ń dé ẹ mọ̀ jẹ́ ń gbàgbé. Nígbà tí arábìnrin ráwọn ẹbí ọkọ ẹ àti gbàn ló ti bẹ̀rẹ̀ sí ní gbìyànjú àti pọkọ ẹ wò lórí aago tí yàn lọ. Nígbà ń wá dépínlẹ̀ Ondo tó ń wọlé bàbá ọkọ rẹ̀ lọ́ọ̀kán tó sì rérò pé tì mọ̀ ibẹ̀ ló ti na rẹ̀ mọ́lẹ̀. Bọ̀dà lágbájá ó wojú àbúrò ọkọ tó wá mo sì bíyín o mo ní nǹkan ti ṣe mí ẹ ní nǹkan ò ṣe mí. Làwọn èèyàn bá rọ̀ gbà yí ká ẹ má jẹ́ ń tàn yín arábìnrin ìdákú lọ gbaragada ó dákú tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ń domi lé lórí tí wọ́n ń pè é wọ́n là mọ́lẹ̀ fún gbòógì
pe oko re ti salaisi e wa wo kayefi bi oro eyin eyan nigba to di ojo kejo ki won o sadua foku ni moto kan ba de siwaju tale londo odi him ninu moto to de arabirin kan lo bo le nbe arabirin yi o si da bo le o bo le pelu omo meta okun kan atobirin meji arabirin si wa fira re gege bi yawo arakunrin to gbese yi ariwo tun tagi ariwo ekun arabirin ko gbogbo foto lowo ti an fi seko ma awon omo toko joko te ngbagba ti an wo anko ah gbogbo foto ko ma awon meteta larabirin ko lowo se mo pe eyan o le wa ko ma lo loro kan ni gbogbo igba ti arakunrin to si wa laye to n lo sodo arabirin o fi pamọ sowo ore e ti motimo ore ti motimo na wa nbe won bi o ni be ni o ore ohun lo la awon omo meteta ni yawo le ba tun da fugbọran gandan le kan si eyan lojo kejo ngbo ti e daku eleyi won ro po ti babe lo ni o daku ope ko to ji o kerora o jose mole piti agbari re mo aporuko ko e apariwo lai bi eni oko mu lowo isele buruku ni se lode te tin gomi se wa mele to buruju nu oro loju arabirin un tori gbe ba npe wa e mo pe un to kuku buru loju enikan le mo buru loju eyan mi ilu gangan laye arabirin yi fi n ye awon eyan pe oko ohun so pe koda lara awon nkan to n fi le to n ti ra loruko awon omo ohun lo ba n soruko awon omo koda arakunrin to re o bo se ra le to ra le ra gbogbo e awon oruko ti nbe nbe awon oruko omo ti an bi se fun tan gbogbo e pata eyi lo wa sokunfa ti yawo Tinubu ti o romo bi to fi dero ile iwosan o dero ile iwosan kini o n wole si la o koja be awon kan pe sene eleni o wa waye asan ni awon mi n pe bi o ba ti e wa ni waye asan ko ba ti lo bimo re ta jeje ko si se n to fe se fawon omo nta eyin ara ile mo mo po loye ni yin e ti gbe fóònù yin lọwọ lati ba wa da seto ero te pe wa si ko ye pada 09081111067 te ma n pe wa si un o na ni tabi 08080101067 awon ero ti e fi ja si odo wa nibi inu oro re o ni eto Hello, e kaaro sa. E ma kaaro. Yes. Oga sa. E ku le. Yes sir. Oruko mi ni apa
Ashe Said Atabako. Yes, sir. Talk back in our young brother. Eshe Ngoni, sir. Eshe Oli Oni Palakai. Ami, atenyi no. Ori, Eshe Ntu Kisi Rawo Walara Yi. Eshe Opolo Oni. Eshe Eri, Okunrin Yon Yon Ko Yahoo Nwa. Oji Eri Rorun Wobi Mutin Wo Ngon Papa. Gani adupe sa hello ejo e ba wa ko legbe radio yin hello 09081111067 hello egbe radio yi na ni nkan e ka ro sa aku se opolo o yes sir be se mo soro yi se ni mo da gbe ni pe se lo ojo ni Tajú dín lọ kẹ́ látàkàn. Ẹ ṣeun gan ni sà. Ṣé nígbà tọkùnrin bá wà kí lẹ́jọ́ jẹ́wọ́ pé mo ti ní ìyàwó mo ti bímọ báyìí o. Ọba ọkùnrin jẹ́ o. Ọ wá dá ọ̀nà ọmọbìnrin yẹn rú. Orúkọ Jésù Ọlọ́run ìjọ náà wá rú o. Àmì. Ẹkùn iṣẹ́ wẹ ṣiṣẹ́ ọpọlọ o. Yes, sir. Ìdàbọ̀. Yes, sir. Ẹ ṣeun gan ni sà. Hello? 09081111067. Hello? Hello, Kalu Ekitu. Ẹ ṣeun, sir. Orúkọ sí mi ní ẹnjìníà Olágbèmí Ṣàfà láti Àpàtà. Ẹ máa ṣeun. Ọmọ pé tó rí yẹn wẹ̀lú burú. Àmì àti tiyín náà. Orí òṣìṣẹ́ ìgbélé tó ní agbára ló kọ́ lẹ́kọ̀ọ́ bí. Ìwà tó kọ̀ yẹn wò dáa. Ẹ ṣe ká máa fi inú kan fún ra wà ìyàwó ilé ẹ̀ ni. Nígbà tí mistake ti wáyé tó ti gbìmọ̀ síta, kí lè tí òkè jókòó. Wá ìyàwó mi o, báyìí báyìí ni o, ojú ọmọ mi pamọ́ wáyé o, báyìí mo ṣe mistake báyìí. Ìyàwó yẹn kó mọ̀. Ìyàwó yẹn fi inú tan gbogbo tó ń sọ fún ó ń gbọ́ sí lẹ́nu. Wá lọ dà lẹ́yìn. Àyùwá tí ò dá ni kò lè rọrùn wọ ìṣèkù. Ẹ ṣeun gan ni. Ẹ ṣeun gan ni sà. Làákàyè yín ò ní dọ́bà. Ọ̀rọ̀ rẹ̀ òun lè tó yìí. Pensioners FM 106.7. Hello, ẹ káàárọ̀ o. O re bété. Hello. Ẹ káàárọ̀ o. Ẹ káàárọ̀ máa o. Ẹsma orúkọ ìyá àfin ògúdé ìbí ló ń sọ̀rọ̀. Ẹ máa ṣeun máa. Láti Alárèrè Ìbàdàn. Ẹ kú ètò. Ọgbọ́n yín ò ní bàjẹ́ o. Àmì àmì. Wà máa dúró tẹ̀ náà tún yàtọ̀ náà ṣe. Àmì. Ọmọkùnrin yẹn àkútúkú ẹ̀ lọ́nà ọ̀run tó bá tún dọ̀rùn kò tún ní rọ̀rùn wọ̀. Ìyá wa. Torí Ọlọ́run máa fìyà yẹn jẹ́. Ó fìyà jọmọbìnrin ó ba ayé ẹ̀ jẹ́. Báyé ọmọbìnrin yẹn dẹ̀ ní ó ní inú kan pẹ̀lú ẹ̀. Ó bá fìfẹ́ lò. Ó wá da ìfẹ́ ẹ̀. Àṣé ó ti ń bí ó ti láwọn ọmọ ń ta tó wá tó ní kó jẹ́ káwọn máa sọ orúkọ ọmọ. Káwọn gbàgbọ́ káwọn máa sọ orúkọ ọmọ tó wá bí ìta ló ń sọnu ilé kó lè máa forúkọ yẹn ra property. Níṣẹ́ tóun àtàwọn obìnrin yẹn jọ ṣe. Ó lágbára púpọ̀ o. Èyí jẹ́ ẹ̀kọ́ fún ó jẹ́ ẹ̀kọ́ fún gbogbo wa àtobìnrin àtọkùnrin. Ẹni téèyàn máa fẹ́ náà kéèyàn wò dáadáa. Kéèyàn bá tún fẹ́ tán náà tí ìṣòro kan bá tún dìde kéèyàn tún fẹ́ mi tọ̀. Jẹ́ni ìdó ṣe déédé pẹ̀lú mi kéèyàn tún fẹ́ mi tọ̀ téèyàn bá gbàdúrà tó fi rẹ̀ sí ẹ̀mí Ọlọ́run á fi rú ẹni tó jẹ́ hàn.
ah o lagbara popo o lagbara popo e se gan ni ma lagbara popo omo bere wa jiya o jiya ife o jiya iforiti ya iforiti lo je to ba je lo mi ni odun keta kerin karun ani ko fa iwe won ni bo mi ko se yen bene ko se yen o tun wa joko ti o wa se ru yen fun olorun gan o le foriji ma yen o Olorun le foriji o e seun gan ni ma Olorun le foriji ko eto yes ko la ma ju yin se o ni da mu ami ma e seun gan ni ma yes ma yes ma hello Ele karo e ka ro sa o ta lo npe wa ibole tin pe o ko tin na bela lati elede o e ma seun o ko ori ni da go ami e ba ti ta se la unu mi do gan ele mi do yin ami e se ga yes sir e se gan ni sir yes sir e ku fe o dabo 0908111067 hello hello ejo e ba wa ku olegbe radio yin yen ejo hello hello ma e karo yes ma e karo ma o o ni ni pass mo ani so wa ko so la wa ti ate e ma seun you any buy e pe lo re ta o e pe bo abiamo isepe Oh, come on! I like your mother. Hello. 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 Yes, ma. Hello. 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 O ti poju ni bo ni ko ti bere 19 years o ko je ko gbe lasan lo to olorun lo se omo ti me to wa to omo birin debi pe o fi mi odinjo omo meta sita o tun wa se ru nkan be yen o tun wa se oruko won omo yen o fi ra gbogbo property ha ni bo ni ko ti bere Eh, if you come over here, my wabay, you go, Ah, oh no, what the form of only you? Oh no, you keep for you. A quito. A show, Aduque. Hello. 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 Hello, sir. Ah, Abuzo. Yes, sir. Abuzo, Abuzo. Ami. Sorry. Kese o ko le kan le man sabo si beyen o. So ti loko ri. O ti diba si sibe. O ti didi oko meka, omo meri fun bayi. Ka si to wa ki e koko to wa le da pe. Ko lo sa nu wa ile ta ti tomo. Ile da ni owo. Olorun sa nu fun wa. Ami. Gbogbo e na ni je ko o ma je omo tin sun la be bridge ka kiri. Ai fun so se gbogbo nkan. Omo nda leru. Olorun sa nu wa. Ami o e se gan ni ipe to ba wole ni se ni ipe ti ma gba keyin ipe to ba wole o ni ipe ti ma lanfani lati gbe kan hello e ku o legbe radio yin hello e ti wole hello so Hello. Hello.
Yes, ma. E ka roma yin le pe kadi. Ah. E ma ko eto. Eto ni ma. Ya ti bo se lo lajibade ni o. Bo se lo la tele e seun gan ni ma. E ri pe awo obirin. Ah ni okan de bi kan tokunrin yen se. E ri po ti po mo de ni yen ni. O ti pa la paye. Bolo ti fe mbo se waju lo fe ro ni abeyin. E wo gbogbo nkan to n sele o ka wo obirin logbon opolopo awo obirin adegbon de gbogbo be yen. Agbon gbogbo ti sele na ni o mo ko wa logbon o lo da koko sanu wa ko gba wa lowo awon oko ta ni yi o lo gba wa ko sanu wa ni o awa la ni fe won won ni fe wa so ah, ọkà mi lára o. Ẹ ṣeun gan ni ìyá wa. Ẹ ṣe o. Ẹ ṣe ẹ kúfẹ. Ní ìjẹjọ, a rí pé nǹkan tí mo mú wá àwọn ọkùnrin ni wọ́n pè wá jù. Àwọn ọkùnrin bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀. Àwọn obìnrin òde jò lóbìnrin. Nígbà tí obìnrin kan bí ọmọ tó bí ọmọ méjì fọkùnrin míì tó sì jẹ́ kí ọkọ inú ilé máa tọ̀ gẹ́gẹ́ bí ọmọ. Ṣé rí pé ìwà èṣù pátápátá gbà ni. Ẹ wá wò nǹkan wa mú wá lénìí. Ọ̀dọ̀ ọkùnrin ló fi sí léyìí tó túmọ̀ sí wípé ẹni tó bá ní bíbí ire ti ní bíbí ire ni. Béèyàn ó ṣèkà bó o jọ́kùnrin kò ní o mọ́ ṣèkà. Béèyàn ó lóronú bó o jóbìnrin kò ní o mọ́ lóronú. Ẹni tó bá ti ní bẹ̀rù Ọlọ́run kò ní ṣe nǹkan tó jẹ́ ti ibi. Kò ní jù báyìí lọ lórí ètò ọ̀rọ̀ rèé fún tòní ọjọ́ mẹ́jọ òun láti láǹfààní láti pàdé mo kí yín lórúkọ gbogbo òṣìṣẹ́ níléeṣẹ́ yìí ọlọ́wọ́ bọ́tìnì mi bànkẹ́ bélò àríléwọ̀ ni ọjọ́ mẹ́jọ lápàdé mo fàyín lọ́ba òkè lọ́wọ́ ibi òní wọlé yín kò ní dákàtà tèmi náà níkẹ́ ọ̀la ọ̀la ń bẹ wọn nínú yín ni ó dàbọ̀.